ṣe màmá rere o akínkanjú oníwà tútù ó dàbọ̀ o ìgbà tó yẹ kí wọ́n gbádùn ní kú wọlé a ó ṣe ó dàbọ̀ abiyamọ o ẹ bá mi ṣe dàrò rẹ̀ obìnrin bí ọkùnrin ni o Barrister Janet Fashakin àpátápàrà òdì bó ṣe èèyàn tó fẹ́ràn ọmọ Yorùbá tó fẹ́ ká bọ́ lóko ẹrú apẹja fúnnilẹ̀jà tó tún kọ́ni lọ sí ń pẹja ayé yìí o ayé tí ò ní túmọ̀ asán lórí asán ló ń gbogbo ilé ayé yìí o kò ní túmọ̀ ìgbẹ̀yìn adébó ń gbogbo ẹja ńlá lọ lálẹ́ odò ibi gbogbo odò ló pa lọ́lọ́ apanimayọ̀dà ìhùwà ìgbà ikú mẹ́rin rẹ̀ lọ Dr. Janet Ogundipẹ Fashakin eyín ká ilé ẹ̀rín wo ọ̀sánjá ọ̀run dọ́gba o ikú ó má lágbára kò sẹ́ni tí ò ní dọ̀rọ̀ ìtàn o ayé òmúlẹ̀ mọ́fọ́ àfọwọ́bà filẹ̀ lọ́ní o tó bá ṣe pẹ̀dá òkè ń kú láyé báwo ni ó bá ṣe dùn tó ọ̀run ó dẹ̀yẹ tọ́jú mọ́ ibi gbogbo wa là ń bọ̀ òkú sunkún òkú akáṣọ lórí sunkún ara wọn o Barrister Dr. Janet Ogundipẹ àbíkú náà kọ́ ni ikú tí àpàtó ní létà lè jò ikú tó ń pa wèrèpè tó ń gbẹ́rẹ́ ẹ̀ tó tún gbàgbé oko eyín ká ilé ẹ̀rín wò akíkanjú obìnrin bí ọkùnrin àpáta tí ò ṣe dìgbòlù èṣe tí wọ́n fi tẹ̀lé búyẹn lọ o Dr. Janet fẹ́ Yorùbá race dénúdénú founder of Òpètílé in Yorùbá race ló dágbére fáyé dígí àti wúrà iyebíye ọlọ́pọlọ pípé ní Barrister yóò ikú ló pagbe bí ẹni tí kò máa ro ikú pálùpọ̀ bí ẹni tí kò mọ̀ sùn ikú palékèlékè ó bí ẹni tí kò mẹ̀fún Dr. Janet olóhùn ò jẹ́ mọ́ o ikú ló yọwọ́ ẹ̀ láwo philanthropist ní Janet Fashakin a crown of splendor and eternal excellency the joy of many generations ó ti yàtọ̀ náà nù o. Arakọ́yà Yorùbá United ló ń ṣe é dárò rẹ̀ àwa ọmọ pàákọrin ìdágbére ní sẹ́yìn o lọ́mọdé lágbà ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ àjọ kì í o bí kò gbéra nílẹ̀ kó dìde jẹ́ǹkì ọbí kílẹ̀ ya bí ọwọ́ aṣọ Barrister Janet abiyamọ o ọmọ Ògbóni níjẹ̀ṣà Ìjẹ̀ṣà mọ́dún apánàdà tógunrálù iye kan ògèdè gbégbógun gbòòrò níjẹ̀ṣà béèyàn bá fẹ́ ṣe Ìjẹ̀ṣà lóore ẹ má ṣe fún wọn lọ́kà ẹ fún wọn níyàn tòrọ mọ̀ wá oníjẹ ọyán gan o Ìjẹ̀ṣà onísùn sórí ẹ ní àtẹ̀ká òun Ìjẹ̀ṣà òun òrè Ìjẹ̀ṣà mo dé Ìjẹ̀ṣà pẹ̀lá pòbì lọ́wọ́ mo ṣe bẹ́ẹ̀ ra pòbì lọ́wọ́ mi ta ló fẹ́ jẹ ẹ̀yin lọmọ olóbì tó pọ̀ ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ olóbì kan wọ́wọ́ tiri wọ́ èyí tó bá ta àwọ̀ sápò ẹni èyí tí ò ta àwọ̀ sínú igbó kẹranko burúkú lè rí ń jẹ Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ̀n pupa làbúrò ìran Ìjẹ̀ṣà ní sin tolótoló ẹrú bàbá yín ní sin pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá tí mo ná rògbò Dr. Janet Ogundipẹ Fashakin gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé wọ́n ṣe dàrò akọni gbogbo Yorùbá race bójú sókè omijé bọ̀ wọ́n ń gbé sóti yàtọ̀ náà nù o ambassadọ láṣẹ ní sọpọ́dì igbó ṣe àròlé ààrẹ àgò lọ́yọ̀ọ́ káde ṣíṣú sọpọ́ dábọ̀ o ọgbẹ́ ọkàn lèyí jẹ́ fún gbogbo wa o ikú pàgbé kò dúró kàró ikú pálùpọ̀ kò dúró kò sùn ikú palékèlékè kò dúró kẹfún Barrister Janet Fashakin o ẹni rẹ̀ lọ o. Ọ̀run rè ọgbẹ́ ńlá ọgbẹ́ ọ̀kan ló jẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dídùn nírántí olódodo. Ẹni rere tó lọ ọ̀run rè rẹ̀ ọgbẹ́ ńlá ọgbẹ́ ọ̀kan ló jẹ́ Barrister Janet síbẹ̀síbẹ̀ ó síbẹ̀síbẹ̀ ó dídùn nírántí olódodo.
dòóró. Ó wọlé ọlásọlé yẹn ò dá oró. Barrister Janet Fashakin òkì lóde. Ó fẹ́ bí sílẹ̀ ìwọ́de gbọ̀rùn ń lọ. Ó fara sílẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló dé náà. Màmá ò ní ìwà tútù. Ikú dòró. Barrister Janet ló káyè po dìgbò ṣe o. Ẹni rere tó lọ́rùn rẹ̀. Ó dùn ní yéye. Ọ̀gá ńlá ọ̀gá ọkàn ló jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o. Síbẹ̀síbẹ̀ dídùn ìrántí olódodo. Ilé ayé yìí o kò ní ìtumọ̀. Ayé asán. Ayé tí ò ní ìtumọ̀ ó múlẹ̀ mọ́fò. Ayé asán. Ohun ọwọ́ mi ò tó ń ó fi gọ̀gọ́ fà á. Ayé asán. Lágbájá lówó jù mí lọ ń ó fi làárá pa. Ayé asán. Àfèmí ọjọ́ kan mà ní adópin. Ayé asán. Ẹ jẹ́ gbalẹ́sìn ní lọ́dọ̀ ikú mo sọ. Ayé asán. Rest in peace Janet Fashakin. Ayé asán. Lover of Yoruba race ló lọ. Ayé asán.